والصلاة والسلام على نبينا الصادق الأمين وعلى آله وأصحابه أجمعين ومن سار على نهجهم وسلك مسلكهم إلى يوم الدين. أدقفوا الله با تي سي دورا تي وني إنو سو تي أوي تسينر نفوا أنينو أفكو أورو أتي مجي ونكو يا كين سيميلوريا دباكي ونكي كما لزيلوا بوتاو يليتو ني كندا كندي يباتو لسي أفكو تي to suma oro ti amo tafasi abi ti mo oju re ama wa komo san kankan kan be ala koko ni pe ambe olorun oba ni pe subhanahu wa ta'ala la koko wa pelu iru adua ti ibn batta to se ngba to ko awon ambadu al ahadith على ما في بعضه من مقال ونقوى إفانو قبلنا أبو علي كلال قبي أصلي أراتي أصلي أراتي إليه بتبيوا بيعادنا الله وإياكم من الآراء المخترع والأهواء المتبع والمذاهب المبتدع فإن أهلها خرجوا عن اجتماع إلى شتات وعن نظام إلى تفرق إلى آخر كلامه رحمه الله تعالى لا تسوامر بقر مرعا وهو لك الوفي من بيضان الله لك سبحانه وتعالى ati emi ati gbogbo mi ni to si ati lokere na omo ya olo ma so so wa ni bi awon orisisi irori kirori ti awon eyan gbele oro lato wa awon lei don ta ko ti be ninu akole olo ma so sun kal ko wa me awon ife nu ti on control esima awon eyan lowo tun da wahala le sinu mana juwo tawyan la won fe tele ni pa sunna ambele won bo alike la ko ma sada bo wa gbogbo awon ona kona tin yo select fura re tin yo si sase ba abi awon afa kan abi labe chera kan to je pe adada le ni olomo sada bo wa gbogbo tutuka ti a lo ma tuka yele yele awon aburu ina ni annabi sallallahu alaihi wasallam no hadith to je pe apapo tumo re olalafia yato si oro ti wa lori awon ti won lalafia ba won ti ni lalafia annabi sallallahu alaihi wasallam safa hadith abdullah ma amru maasi marfu'an annabi la yu'minu ahadukum hatta yakuna hawa tab'an lima ji'tu bi oro lori fenu tinda awon wahala le ti sin da hulu si awon ta yen ti gbo yi tele abi ta le ro pa yen ti gbo yi tele ke yen fi ife nu ti ele n to wu le lati tele sin bolon si fi ran nabi sallallahu alaihi wasallam oni o si pelu oro gbagbo wa oni o si pelu oro gbagbo wa igbagbo wa ma lekun yóò máa gbòòrò sí i látara bàbá ṣe ń jìnnà sí gbogbo ohun ìfẹnu táfẹ máa ró lásọ ẹrí ń tú láàsì tó jẹ pé àwọn ọrọ tí ó ń jà láti ibi 2017 yìí sí àmọ́ bí tá à ń bá a lọ aburú rẹ̀ ń pọ̀ sí ni ìtúnṣe rẹ̀ ń nú ta ọ̀dáwọ́ dúró òun náà làwọn náà sì máa rán wa létí ìtàn kó máa jẹ́ ọ̀nà tí fún kálù pé èmi náà mọ̀ rí báyìí ní bí 2013 fa síbí máa sì lọ pàdé ọlọ́run lélẹ̀ irú ọ̀rọ̀ tí mo ń tafọ̀ sí níbi tí mo ti ń júwe mọ̀sọ́dẹ̀rọ̀ tẹ̀lẹ́kì ètò lálàáfíà àwọn ọ̀nà tá a lè gbà mú ẹ̀sìn àtàwọn kọlọ̀rọ̀ sí àwọn ojú ọ̀nà tí o lálàáfíà àwọn fọpọlọ́ tú ọ̀rọ̀ à ń da lórúkọ mọ́ sápa
o ti da ipele nla nla pe alu sunna man so bi ti o ti mwesin re yesi odo gugu eyan le yo kan ma lo lati ke owu gezu bo le ke o le yan wo kezu bo chira le yan maka kezu bo afa lo fiti lati lo ba lati be ni oro lo re ni pesi ولو ادعى مدعي منهم السنه انا كو جيبي كيل مي ني كو السنه لا لو نسي تو باكو ما سنه الي اصل اصيل وذل ذليل لاهل السنه عن بكره ابيهم يقلي بوغو اهل السنه ني كوارا ني كان نينو اون اسوكون اورو تاون كان تي مبا بو لاتي 2017 افا ara koro ti mo duwe won ki won ni ilana won elegbe ni ala kadhibun ala salaf ilana elegbe ni pe ki yan so pe eleyi mo ki lodo re abi mo gbo wa si eleyi ya wo sunna na ti adopt re instead ilana ayubu sahti ya le kallu yobu mi lati ara kan mo soro yen tori ese awon yen ye e won te se o ti ye emi mi ese awon yen ye awon tese won o ti ye ka ri bayi emi won shi ba pa ju lo awon lo lo fe elomi ni won so nti won so yi awon afa elomi ni won so nti won so yi awon eastern personalities ni won so lodo elomi won je kese mo ye emi elomi si n se kami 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 on ilana albarka yi ilana lafia yi ilana ti esi o fi ba ni kale in ri ilana aseju oju re iran re si ni ke se gugu wa kite ni kan ba je o en to wa lo wa gbo yo ma bo la wo se ri ke yan ilana elegbe ni ka wo bi ta ti ke wu afa to so ma ko un paro ni awon fura awon mo ba iro le yi de elegbe ni ma si ba yen lakai ogun nla kan mo pe gbogbo ohun ti o ba ba aye eyan je ninu oro aye en ti o ba ba ti eyan je o da ka suma bi o da gbogbo nla kan lo mo yen nibi oro ata ara ni nibi oro eko ni nibi oro alafia ni nibi oro lira ni on kan ko ni lo ba eni ti o ko agba ko ba wa hadha fi dunyakum allati tafna o gbele tan so ye aye ni wa si mo be aye si tan فما بالكم بدينكم الذي يبقى يوسف واجي بورو اسين اي مسلمين ما جي كان داهو لو سمي لاتي ما ني روي روي اون لي واجي كان ما في تاكاتي اون نبي تون قال كون و اون قال كون لو تون قال كفين سون تين سون يقول يا ديس جايز الا نا او يا ديس جاي جدا او وي بيت ابا وي بنت ابا وي بفو بيت بتني كون نبي تو با تبالا لاري àwọn yẹn débi tí wọn lọ àbá ti wo gbọbọyá ọwọ àwọn ti tẹ tí wọn lérò pọ àwọn tẹ wọn sì change òun ló fi jẹ kí ẹ máa sọ pé ìlànà àwọn ẹlẹgbẹ ni àwọn náà wá yá eléyìí tako yo alman ajo sẹlẹfì asọfin mọsọfà ìlànà sẹlẹf kọ nìyẹn ìyẹn júwe bírò ẹnìyẹn sì ní ìṣòro nínú ẹsìn bó ṣe tóbi tó وإلا النبي صلى الله عليه وآله وسلم أي ما يلوتي ونوا ما باتي نيسو بوبورو إبلين لان لان يا النبي ني باتي نتو حديثو آتين سو آيا آل عمران فو إبلين لان لان إنو أوا حديث تو جومي لوتي بوبو ني سي مون نيفه بوبو أنتو راري سي يتو أسيري بوبو بي تو فيه ساسي آتي رو تو فيه با فعمل الذين في قلوبهم زيكم فيتبعون ما النبي كآية يعني كومبليت هو الذي أنزل عليك الكتاب ترى عوان عفا وجوان من لور لين ترى ني بي آية يسي قطع كتب بكوس ورد عليه التفسير النبوي المرفوع في أصح كتب أهل الإسلام بعد القرآن النبي دي دي تو ni tutu ti won bi enikan danu abun tafsir ti o tapo anabi di di tu anfani to tobi na anfani to tobi anfani pataki na anfani pataki ti nbe nu aya yen
kiti wa ma fi baje ninu esin wa nan anabi ka complete aya hadith ya Aisha radhiyallahu ta'ala anha inna sahih bukhari sahih muslim anabi wa mu comment wa bi fa idha ra'aytum alladhina يتبعون ما تشابه من فأولئك الذين سمى الله كلوي فاحذروهم من يبقى يقول لك كمية أنا بنت باجرا تقول تلون سنين آية أما قلت لك أجعل لك كومنت تبار لوري ابن كثير لوري أجعل لك الاعتصام بي أشاطي بسن لو أوريس ريسي أو بلون كنينو aya ila ti fi ju ya buru awon bele atami ta ma fi mo ati papa wahala ti won adale en ti o lo sinu al gran lati dororu isisi on bele ani won ni ta ba tin ka mon sunna lo to ni on sunna lo men ni meji meta o wa ti po ama ri pe sunna re da'wa ni ape mo ni sunna yo fe fi tawin yen ana wi jo yen pe ton ba ti daba jara won yen te pe nti o da wahala le ti o do juru ti o da ru ma won yen lo ni ma munu e ri alquran lati fi da wahala le ti ko se ri be abadi da nabi sallallahu alaihi wasallam ana mi lawon tolon ti so pe okan won ti baje nu awon tolon ni won ma wa wahala ka keri ni e te ba ti wa ri won anabi ni fa'dharuhum kini tuma alhadar atark albu'd alhajr ana bi yan pa won ti awon toro yi kokoro lo bawi la won ton fi kewu soro bale awon ni mbawi awon o mo bo ni aya qur'an ta le fi dan kan le wa abi hadith an nabi sallallahu alaihi wasallam subhan mu an nabi asla hadha al asl in an la ne le gben tawo kiso ko so gban bi awon jabar ko da wa ala le sinu esin ye sora fun won أجب أن جاء مواكاكين وعمل والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا أما تجب أن يكوبا إن لا بلا بابون أن يدور روما مبوس يقابو كنتم فيدا روما إن لا بابو دوكان تونس داين بلا سكوي له تطلوري إكان يه مكافئ تيلي تيتينيو ابن عباس رضي الله تعالى عنهما نمقدمة صحيح مسلم أجاتي بشير وبشير من الثقات من ثقات التابعين انت انظر يا سيبويا يقول لك نقوم بدي ايا كان كبي كبي كيسو اما او ياتي وي وي كو وي واتي سوسو كوسو هذا ده التي سله تلو ميو كون لا تي بارو ما النبي صلى الله عليه وسلم بشير وان كحديث لوجو كان فون ترجمان القران ابن عباس رضي الله تعالى عنهما قال رسول الله صلى الله عليه وسلم تابعين إن كاديف وفيك ابن عباس يقبو حديث ذا النبي محمد صلى الله عليه وسلم صلى. ابن عباس هو تي في بيبوسي وفي بيبوسي على يقبو وسي بيبا تي أولي ورين واكا بشير العدو يكالا تروري كيف كي سيسي عما سابين يبوس جاكو سابين وجتو كانوا يسمعون عن التابعين ومن لسي سيكي لتون fẹ́ẹ́kó ti pa ànábì sọ àwọn náà lè mọ tiẹ̀ rántí àbí kí ó jẹ́pà tiẹ̀ láti fi yẹn bóyá wọ̀ọ́rí lọ́dọ̀ sàábì mi táwọn náà gé ni lára ẹ̀ ó wá ní kí ní àbá sí ìyàsóhùn kò gbọ́n tó ń wí ó wá fi fọ̀hún jáde ní àbá sí wa sọ ntòfà oníkúnnà márọ̀tẹ̀n ìdásẹ̀ mẹ́rin náà rọ́jò lẹ́yìn yakul kọ́lá rasulillahi sallallahu alayhi wa sallam ابتدرته أبصارنا وأصغينا إليه بآذاننا فلما ركب الناس الصعب والذلول لم نأخذ من الناس إلا ما نعرف ولي هنا ما أجرى لجنبا على با النبي لي تلري تواتي بوتني كانينو مسلمي توني قال رسول الله صلى الله عليه وسلم وجسي الله صبي كيا كيا لهم فين تاوان سيلي أمو داجو كيني يعني àwọn ó sì lísìn attentively pé kí ló fẹ́ sọ nípa nabi sallallahu alaihi wasallam àmọ́ ọjọ́ táwọn ti wá rí páwọn èèyàn òkun lámá wọn ò kẹrẹ mọ́ lórí kan fẹ́ àchíìfù éèmù wọn wọn fẹ́ pọ́pílíṣì ráàyè wọn èrò wọn ẹ̀sìn wọn nítorí wọn wọn ni wọn ń sọ nípa nabi sallallahu alaihi wasallam àti ra nǹkan mẹ́tò lálàáfíà àti èyí tó lálàáfíà kò sí èyí tí wọn ò lè kù
gbogbo ejo jije ni lati sa ti establish nkan kan ti o yato sin tan nab mahama fi lele ladada le ni fe nu kan gba tawon ti pa won yen ti n paro be awon wa du lori pe awala kuma nabi e gole mana tele awon wa listen lati gba nkan kan lodo eni kankan ma afin tan ba mo la mo daju pe nab mahama sallallahu alaihi wasallam ايش يدل هذا الاثر عليه كني اورو يدا لوري او كلن بي بو شيري كي غبا جاري غا كي لو دي تو غورو مي او سا فون اتي غورو ري تو مو بي نكان تي داپو او دا اني تو دا تو ني يو كي سي بو يان تي او تي دا اون سلام هو تو مان پاتا كي كا سورا وا مپو اورو وان پو لوري اي كي سورا محمد ما سري ني كان لو وا لو لا قولي اون فا amoratu ya allah oro maliki ya ti fitna ba tun ti wa wa ti ma daru ba ti wa ti daru da ko esin wa ti suna eyan ti daru n ton so ni jo ni kan an pa owe ta ojo wa nu o ti yato sin ti won so le ni ayan ma nsora fun re to ba fe mesin re dele ni pe to ba fe mesin re dele yen pe o fe kale pelu esin re ninu ile o ti fe fi pade olorun lo ni oro o si fe ka awon ma won jogun to normal to better to se dede nu sunna o fa da lu sunna ikhwaniya ti esi sunna bi ki se bida ko fe da lu sunna tablighiya ti esi sunna bi ki se gini bida naam o fe se be lasiko fitina yen to ma n gbe yare sa ninu awon to ja mo pe eleyi kwata ti pupo oni muhammad o ma sirin ان لم يكونوا يسالون عن الاسناد تلا وي توكو بين بين مولو ديكو تالو بولا دوري ان سولا لا يي ادو تي وا ايو لي كي ولو تي باري تالا فاري اوكي اسناد نا فا تي كو نا لزا وا مي اسي اورو تو اورو با وا تا في كو جورا نبي ابو راو سابي وي وادي يي تلا دوري الجماعه جماعه صدق جماعه امانه lẹ́sì kan ọ̀sán bí kò sẹ́ni jẹ́ ọ̀pọ̀ ọ̀rọ̀ fún wọn àtẹ́nì kan bá sinmi sí gan ọ̀dà tó bá tún pàgbé kẹ́lùmọ̀ kan nínú àdìrí yóò ní wọn sí tu làáṣẹ̀rọ̀ ṣùfàánàlá ṣùfàádà àmàna wọn sí tu làáṣẹ̀rọ̀ nínú mẹ́wàá tí mo fẹ́ kà mọ́ gbàgbé ẹlẹ́ẹ̀kẹwàá sáà tí mo olóòótọ́ lè yíwò ẹni tó tún gbé wá tún gbé wá nù rìwáyà tí wọ́n gbọ́dọ̀ wà fún wọn níbi tá ti ń ka khisọ́lù lẹ́yìn rántí mọ́ ni pé mo gbàgbé ẹlẹ́ẹ̀kẹwàá tí ń tún mọ̀ pé mẹ́sàn-án tí ó gbàgbé yẹn ó dáa pọ̀ rẹ̀ fún wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn táfi mọ̀kànlá mọ̀ tẹ́lẹ̀ báyẹn àwọn sàbí lọ́dọ̀ ara wọn bí wọn bá gbọ́rọ̀ ànábì sọlọ́lọ́ sẹ́lẹ̀m àlànsọ́rí tó jẹ́ aládùúgbò umar yóò lọ síbi káríbù jẹ́ umar ṣìgìnì yóò lọ lè kíló ànábì sọlọ́lọ́ sẹ́lẹ̀m umar wà kọ́ tó bá délé umar náà tún lọ nígbà míì àlànsọ́rí náà lọ́ngbà míì umar lọ́ngbà míì wọ́n mọ̀ ṣìgìnì ọmọ nǹkọ́ ra wọn mẹkánì yẹ kì í bọ báàdùn ẹlẹ báàdùn fún ìparọ fún àwọn àmọ ń gbà tí egberegbe ti egberegbe pàápàá jù láti wàdán ti pa ọfman ibn afan fìtín àwọn náà là ń bá yídà sìkò yìí ní ọ̀tán lẹ tí ó máa ti pinyẹlẹ ẹlẹ láti gbà wọn ni sọmù lẹnà àdìjà àlẹkùn kátó gbà tọwọ yín àwọn àtàlùkọ yín níbo lẹ ti gbọ ẹ dákọ àwọn èèyàn yín fún yín ẹjọ́ máa wà fún yín nínú sísí àwọn àfáà aládìí ìfò gan kò á practically bẹ́ẹ̀ bá fẹ́ lọ èèyàn ti kéwó lọ́dọ̀ àwọn àfáà ló kan tán nísìn ọba fẹ́ lọ́dọ̀ àfáà mi àwọn àfáà rẹ olóbìnrin lọ́wọ́ rẹ wọ́n pé ẹ dákọ àwọn àfáà òun tó lè lọ́ọ́ bá lu mi ìyá àwọn àfáà òun ni ẹ lè tọ́ka fún mi nílùú tí mo tún fẹ́ lọ yìí tí mo lè lọ́ọ́ bá kì í sí pé èèyàn kàn di gbádàgbọ̀n fúnra rẹ̀ pé mo ti gba àwọn àfáà bóyá ti gba àwọn àfáà yẹn gbé tó bá rìnlẹ̀ bẹ́ẹ̀ bó ti kọ́ àwọn tó fẹ́ kọ́ lọ́dọ̀ wọn dáadáa ó ń pé àwọn míì tún ní nǹkan míì lọ́wọ́ bóyá tó wọn sàǹfààní kò ní lọ fún rẹ̀ kánú yẹ sàṣírù náà ṣèyókọ́hùn ọ̀bìlà rẹ̀hìlà àwọn àfáà wọn wọn máa béèrè ìmọ̀ràn lọ́wọ́ pé ẹ dákun bóni kí n wọ̀ sí o bóni kí n lọ́wọ́ pé wọn alẹ́lẹ́gbẹ́ ìlànà ẹlẹ́gbẹ́ ni ìlànà aláfíà tí islam fi lè kalẹ̀ lára èmi àti yín tí sunna fi lè gbádùn nìyẹn gbogbo àwọn tí wọ́n ń ṣèṣekúṣe gan wọ́n ń sọ́ra fún káwọn ọmọ wọn gbọ́ dáadáa alùsùnà àbí ìparọ́ mọ́ ni sufi wọnú ọmọ ti àgẹ́ǹsì alùsùnà the same thing ìkọ́ àná ó ṣe ẹni tó gbé bá tó lánìí ẹ tó jọ lójú
باو لين تو ني اورا لو تو ني غول لو سي واني في اذا اردت ان تعرف خطا معلمك فجالس غيره كلمه حق اريد بها باطل.